to dam loju to fu oni o looto ah so wa rin to je ko je pe odo re mo ti fe ya owo sori ti kini n ba jade gba lo meto owo re ni fo ba wa ko le pa laba fo so mo le tin je pa laba le maso e ko fo tori pe owo la ni ki nkan fowo pe ina owo ni so roro o da nigba ti yan da ajo te wa ni e mu number le o elekerin ni oko o to su pele eken te eni suru be tin lo waju le nlo eyin le ranju won le ranju won eni suru ma ya yin sugbon to ju ba yeju ka de orun mo ye o n toro le fanu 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 yi o sa de o le je sa eh o so yi owo to ba mo mo niyan mo pe e mo je won lati ri mi owo la ni owo buku ni sori nti mo lo se o koja pe yin ni mu number 1 na ni mu ti ba si de mo mo gbe na nu o ju ko mo bo ni e sa ni sure jo yin ti poju ke to se fi la pete ki mo fe je lo ba yin ko wa lo ba n ko wa ah mo le fi gbogbo ede soro te ba duro sepe oyinbo le fe so lori yawa oko mo le fi gbogbo ede soro te ba duro sepe oyinbo le fe so lori yawa oko bawo sa le fe so awa wa le lere psychology ni ka ma le before you talk like artist and by was in nation said you go ani aya yada yada yo yo tani poro nkan fe no ha